Èkìtì yéyé o Èkìtì yéyé ọ̀pẹ abẹ́rẹ́ o Èkìtì yéyé o Èkìtì yéyé ǹjẹ́ a parapọ̀ kájọ gbé Èkìtì yéyé ọ̀pẹ abẹ́rẹ́ ọmọ lọ́jọ́ ìgbéra lòdì ìdè mo fẹ́ bọ́ dúpẹ́ fọlọ́run ọba ni èmi alámọ̀ ọmọ ológun dúdú tí fẹnu kọrin mo tún fẹ́ bọ́ dúpẹ́ lọ́wọ́ arúgbó ọjọ́ tó dá ọ sí. ọ̀pẹ abẹ́rẹ́ happy birthday to you o ṣọdún iná òní báwọn bùrìbùrì kọ́ báwọn jíjó yà ṣọ́ọ̀ṣàwọn ọpọlọ ló ń fún ní ṣe èèyàn kọ́ rárá ká pé èèyàn ni wọ́n á ti máa ń ṣakọ ògbólógbò àtọ̀ lágbára ọlọ́run ọba ọmọ ṣe apá rẹ yóò sì mọ̀ ká gbogbo ayé ní fi ọ́ gbogbo ayé ní kó ọ jẹ lágbára ọlọ́run ohun tá yóò fi ní fi ọmọ kò ní jẹ́ pínlẹ̀ lágbára ọlọ́run ọba Ìkẹrẹ Èkìtì nílé bàbá rẹ Ìkẹrẹ olóṣùn ta ọmọ oníyànà ọmọ àbágbàmí èyí gbàmí àgbààgbà fíafíà alápàfárí iná ń porí kí bàbá rẹ Ìkẹrẹ olóṣùn ta ọ̀rọ̀ lẹ bàbá òkè ọmọ wa ni ọmọ ẹkùn ajúwájúwá ilẹ̀kẹ̀ bàbá yín torí iyán báwọn gbódò roko Èkìtì ò fẹ́ràn kàbí iyán ilé bàbá tó bí ọlọ́mọ ọ̀pẹ abẹ́rẹ́ ò wá jẹ́wọ́ síwájú kọ́ ọmọ sàmì àdúrà tèmi ẹ̀ ń bá ní òkú bá ń sọ fún wọn sọpá kí gungi kákomi akígọpẹ kákànyàn bàbá ládò yìí kápá kó ní kápá bàbá ládò yìí kò ṣe apá òní kò ṣe bàbá ládò yìí kàkànga kò ṣe bínú kò sí àjèrè tó rí òun kò ní rí tí kò gbomi dúró ẹ̀ lálẹ́kẹ̀ kí lójú bí bọ́ lókun ayé oníṣu ọgbẹ́ tó bá jí ire tó bá sùn ire pírípírí báyìí lòlóńgòjì àkígbọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́ mọ jayé orí ẹ lọ ṣàmọ jayé orí ẹ lọ mọ dánṣọ lọ́wọ́ ọba mi lọ́rùn happy birthday to you ọ̀pẹ abẹ́rẹ́ ìgbọ́dún ní ló fi ṣe lágbára lọ́wọ́ ọba.